àwọn bàbá wa sọ fún wa pé ewu wà nínú kí ọkùnrin máa bá obìnrin ní ìbálòpọ̀ lákòókò tó ń ṣe nǹkan oṣù lọ́wọ́. Bí a bá rí àwọn tó ń ṣe bẹ́ẹ̀, àwọn mìíràn ń ṣe nínú àìmọ̀kan àti àìlóye wọn. Àwọn mìíràn sì ń ṣe bẹ́ẹ̀ láti fi wá ọlà, láti fi ṣẹ́ṣó. Bí irú ìbálòpọ̀ bẹ́ẹ̀ bá wá di oyún tí wọ́n sì fi bí ọmọ, tó bá jẹ́ ọkùnrin ni, irú ọmọ náà kò ní tètè ní láárí. Ìwà burúkú yóò sì kún ọwọ́ rẹ̀. Ogun tí irú wọn máa ń jà, òun náà ni ogun ìpòrúurú ọkàn, èyí tó lè yọrí sí pé kí ó padà pokùnso. Tó bá ṣe pé obìnrin ni, iṣẹ́ gbélépawó nírú wọn máa ń ṣe. Wọn kì í ní tìjú, wọn kì í lè èpò lójú, wọn ò mojú, wọn ò mọra. Ọkọ tó bá sì fẹ́ irú wọn kò ní tètè ní láárí. Kò dára kí ọkùnrin máa bá obìnrin ní ìbálòpọ̀ lákòókò nǹkan oṣù. Ó léwu púpọ̀. Ìdí nìyí tí àwọn bàbá wa fi máa ń sá fún irú nǹkan bẹ́ẹ̀.